Iyawo. Kilo de 13 mura by this time. Ewe se o, temi ye mi o. Se do wo party party la fi agbon great on come jollof jollof rice o. E de ma npe awon yoba ma so pe obe to lo ngbe yin malu. Te ba ma fi diju bayi won ti ma ko gbo mi. Iyawo ko mata yin wole lo ke lo mura. Wa ba yin se. Don't disturb me, today's your happy day. Ewe du to se lo to jobo to. No, it's your happy day. Try go and change, go and change, go and change. Go and change, don't disturb yourself, my dear sister. Ko lo change se to ko e ba de nisin ko anti mi asiko si wa o asiko si wa se mo pasiko wa owo ye bi ye la fi awon kan to nse be ni ise ni ko koja wole ko lo change e mo se so won lori jollof rice se mo se ma se be mi de ti wa nbi emi ti wa nbi ma boju to e wa e je ti kokan ho yi e wa mo ni ko wa ani ko wa wole lo se mo se ko se lele fi le ki wole lo emi ma boju to wole lo ko lo change ẹni kí n wọlé lọ tẹ́mi jẹ́ òkúra sẹ́mi ṣe bí ẹ̀wọ́ ẹ̀wọ́ iṣẹ́ ọwọ́ tọ́lọ́gán tọ́lọ́gán bó ṣe rọ̀jọ̀ lọ fún àìsí wọn bí. Oúnjẹ.